Inti a fe ba wa so ohun na ni inigbagbo si awon ojise Olorun oba Olorun oba lekiola o so na ni Quran ba wi pe ohun Olorun oba ohun ti se idera fun gbogbo eyin mumi ni o ohun se idera fun yin nigba to se pe ni ohun gbe dide laarin yin ojise kan laarin yin le ohun ti gbe ojise jade tin se Nabi wa Muhammad ojise ta wi o nka Al-Quran o nka fun yin awon ami olorun ba o nka fun yin o si nfo yin mo o nko yin ni Quran o nko yin ni awon oye to wa nbe o nko yin lori sirisi kan gbogbo yin te stars won won yi ko to di pe ru isele isele inu anu to foju won ni gbogbo yin wa fun di ele idera nla ni so inigbagbo si awon ojise lapapo origun kan ni ninu awon origun igbagbo oran yan si ni ka ni adi okan yi tori pe adi okan kan ni to se pe ni I to fi ntobi ju ninu awon ọ̀ràn èèyàn tó jẹ́ inú àwọn ọ̀ràn èèyàn tó ta gbọ́dọ̀ tó jẹ́ ọ̀ràn èèyàn fún àwa mùmìnì òjòjò ni torí àwọn òjíṣẹ́ wọ̀nyí àwọn òjíṣẹ́ tá a rí wọ̀nyí àwọn ni wọ́n wá fún wa ní wọ́n wá jíṣẹ́ ọlọ́run ọba àwọn ọlọ́run ọba rán sí wa wọ́n wá jíṣẹ́ fún wa àwọn náà dẹ̀ wá gbé àwọn ẹ́fídẹ́ǹsì tí ọlọ́run ọba ní lórí àwọn ẹrú ẹ̀ àwa ẹ̀dá ẹ̀ àwọn ẹ́fídẹ́ǹsì àwọn òjíṣẹ́ yìí ni wọ́n wá ṣe kí ni wọ́n wá gbe wa ba wa riran tọlọrun ba ran awon ojise wa si ba gbogbo awa eda tọlọrun ran awon ojise wa to ran wa ninu awon eto fi ntobi ninu dera olorun ba ni fun awa eda e paapa julo anabi wa muhammad eke olorun ati olorun ko ma ba tori pe ohun ni igbeyin gbogbo awon anabi olorun papata ohun de lo si fi nlo laju ninu gbogbo awon ojise inigbagbo si awon ojise inigbagbo si awon ojise o ku awon nkan kan sinu kini awon nkan na ohun na ni pe kini agbodo gba lojojo pe olorun oba oba aleke ola o ran si gbogbo awon ijo kokan o ran ojise si ijo kokan ijoba yi o ran ojise si won ijoba yi o ran ojise si won ojise to se pe ni ise to lojise lo se laarin won ni pe o lo n pe won lo si bi ijosin fun olorun oba nikan o de n so fun won pe kan se kefere pelu gbogbo to ba ti yato si olorun oba gbogbo to n jo si fun to yato si olorun oba yen kan se kini kan gbeju sile kan ma jo si fun mo bakan na a n lati ni adi okan pe kini pe gbogbo awon ojise bayapata ooto ni gbogbo won so ooto ni gbogbo won se kini ni won so won de jise ti olorun oba ran mo gbogbo to olorun oba fi ran mo papata gbogbo e ni won se kini na jise won fi nkan kan pamo nbe won se yi nkan kan pada nbe amo na bo lorun se gbe fun won be na na se kini na se fi jise bakan na agbodo nigbagbo pe ipe pe gbogbo awon ojise pata lapapo gbogbo e o papo sori tauhid ni nti gbogbo awon ojise npepe gbogbo won papata to de ton wara tele won ba ran ise kan na ni gbogbo won je ohun na ni pe kini tauhid to pe kini olorun ba so na alquran ba wi pe awon ojise kokan siwaju re ire anabi ko so ojise kokan to wa siwaju re bi ko se pe ni ntohun na wa nso fa awon eyan na ni pe kini ko si olorun oba to leto ati ma jo ta ma jo si fun ayafi olorun oba oba leke ola tin se allah olorun oba sin pase poya e gbono ma jo si fun mi e wa ri awon ofin ati awon idajo laarin awon ojise won yi o yato o sisi ko yato si ara won to pe kini olorun oba so ninu alquran ni pe gbogbo ikokan na awon ojise ati awon ijo yi da fun ni kaluku ni sere ati e a de fun ni ona ti o ma gba se kini ti o ma gba se sin so idajo sharia laarin awon ojise o se kini o yato sugbon bi ti gbogbo won pepe lo ohun na ni tauhid ise olorun oba lokan ni bi ibada bakan na agbodo ni adi okan pe enikeni to ba ti se kefere pelu ijise ikan ninu awon anabi olorun o ti se kefere pelu gbogbo won niyan to ba ti fi mu e to gba kan nu ogbo to ni ah eleyi nikan ni mo gbagbo mi igbele igbo gbogbo won lapapo ni o ti se kini o ti se kefere pelu niyan so gbogbo le gba gbogbo won agbo ni ki lo fa olorun baba le ki ola o so lale kuwa ni pe awon ejo anabi nuhu won se kini won se kefere si gbogbo awon anabi olorun patapata bó sì ṣe yẹ pé ní nuhu nìkan náà lọ ṣe kẹfèrè sí wọn ọ̀rá àwọn anabi tó kù anabi nuhu nìkan náà ṣe kẹfèrè sí ọlọ́run dẹ̀ sọ náà kúrò nípe bó sì ṣe kẹfèrè sí nuhu yẹn o ti túmọ̀ sí pé kíni wọ́n ṣe kẹfèrè sí gbogbo àwọn anabi ọlọ́run yẹn torí ọlọ́run ọba ó ṣe wọ́n lẹ́nu tó ṣe kẹfèrè tó pe gbogbo àwọn kẹfèrè tó pe àwọn pe anabi nuhu nírọ́ wọ́n pe anabi nuhu nírọ́ bó ti ṣe pé nírọ́ yẹn wọ́n ti pe gbogbo àwọn anabi ọlọ́run ọba nírọ́ nìyẹn kò dẹ̀ sí ẹlòmíì láàrin wọn tó ju anabi nuhu lọ bákan náà a ń láti ní ìgbàgbọ́ pé ọlọ́run ọba ó kún àwọn òjíṣẹ́ yìí ó kún wọn lọ́wọ́ pẹ̀lú mùjísà àwọn iṣẹ́ ìyanu àwọn nǹkan tó dáṣàlú ó ṣe kíni nínú tó borí tó tóbi ó fi ṣe kíni ó fi kún wọn lọ́wọ́ ní àwọn àmì tó ṣe kíni tó fojú hàn
ade gbodo pe gbogbo information ero to wa pe awon anabi olohun bayi na sese o bayi na sese o agbodo gba gbogbo ero yen agbodo gba agbo ade gbodo ni money bakan agbodo gba gbogbo pe kini igbeyin gbogbo awon anabi olohun papata ohun na ni anabi wa muhammad kere na to le na ko ma ba ko si anabi kokan leyin to pe olohun ba so na le ko ba wi pe muhammad te ri yen o ki n se baba kokan nu yin o sugbon ojise olohun ni ohun si ni igbeyin gbogbo awon anabi olohun ba bakan na ni gboro ni aje okan npe awon anabi won jura won lo won lo la jura won lo nipo won lo raju le won lo ni aye ton wa lojo lohun oba en to fin lo laju laarin won ohun na ni anabi wa muhammad ike olohun atele olohun ko ma ba so ni iwa ni gbagbo si awon ojise won yi ohun na ma nso eso daada ni awon eso to tobi si omo mumini o ma nso si wa lara o de ma nso si wa lemi akoko aje ka mo pe kini ike olohun oba iketo lohun ba se fun wa ati akole kan lohun ba si awa eda e to fi wa mu to fi wa ran awon eyan wa ba wa pe kon le wa se kini kon le wa fi wa mona o ra awon ojise wa o ya en fun won mona e to won sonu latara pe kini olohun ba ni fe wa o nke wa o si ni akole kan pelu wa lo se ran awon ojise wa o ya e lo to won sonu bayi ni o eleyi ni awon eso eniye eleyi na na awon eso to tu wa nbe ohun na ni kini pe idupe a ma dupe fọlọrun ba lori idera nla to se fun wa yi a ma se kini a ja ma dupe fọlọrun pe ah idera nla lọrun se fun wa to fi rawun ojise si wa a ma dupe fun ọlọrun ba bakan na a ma nife awon ojise won yi a ma nife won ta ba si nigbagbo si won a ma nife won a si ma pataki won a ma babara won a ma yin won pe ah pelu nton leto si ninu kini ninu eyin to pe ojise ọlọrun ba ni won ati awon to se pe ni ọlọrun ba sa won lesa ninu awon ẹgbẹ ẹni bakan na a nimo pelu pe kini pelu a nimo npa agbara ọlọrun ọba agbara ọlọrun ọba ni a mo npa pe ah ọlọrun ọba to lagbara ni ati pe kini sisa to sa awon ẹru e kokan ninu awon eda e to sa awon lesa to de gbola fun apa kan ju apa kan lo bakan na a ma gba n to ba a gba mu ki la fe gba mu n to ba wa tawon ojise yen mu wa a mu dada a di mu dada to pe n to mu wa yi ohun na ni ona to le muyan lo to le muyan de ebi orire aye ati orire alkiyama.